dadapeje silaye yo mo se ku ti silaye le samana baada so ibi e to si dada ti diku asharu ya buko aburo mo se ku ti silaye lai ni baada so ibi wa so ibu sharri tata de ardi madifuno wa so ibu sharri tata de ardi madifuno en ti sabulaye ohun ti ku aburu to ti o si ma se ku titi lai lai ni wa fa e ja jera wa o ani se temi bela mi to nka lu kuna bela re oko nekun ko no mama nwe I man jo bi awada ni wallahi I man jo bi awada ni afikin yo si dada laye tori bi teyan lo ya ti ba ki tata ojiji na ni man wa wallahi ojiji ni ku man wa I be ni kankan se ti ba ki yan ma gba mara kankan ojiji na ni o ojiji na ni man wa o Ọlọrun ni ti jọ ya fun wa bayi. Allahu Akbar. Eja tara ile, eja ronu dada. Eja se dada la ni ara wa. Eje o ki si lohun tele, eja ma si lohun ba dada. Eje se ndoku die ka to. Eja pira wa, ka correct ara wa ni nkan ta ba nse. Ka ji relationship wa to Ọlọrun ka ji o da ju bayi lo. Wallahi Ọlọrun won ma gbese nikan fe nikan ni o. Mo ma so fun wa pe eyan le ma kirun tele ko pada ma kirun to gbo ba ti de to ti wa lodo sugbon ti a ba si na ara wa bayi wa la pelu gbo lo su opo lohun gbe san fun ra wa yo gbon esan tele kan ba si pelu gbo lo lohun gba fe ni keji koda laye gan lohun ba o ti gba ya mutul insan walakin al jasad lan yamut eyo ku esan lo ni ku la la tori olohun oba oni ku esan sin be pelu olohun mi yo wa seun kaluku pelu wa ti e mo kaluku ba se se ma ji won mo pelu fufu backbiting ma ji won mo o mo wolo wolo men to ga wolo men to kuru wolo men to je ojo ori e kere iwọ náà mẹ́tọ́ kan ọkọ̀ sẹ́ra lásán ni ọjọ́ orí ọ̀jẹ́ nǹkan kan ẹnu náà mo ti gbọ́ gbogbo ẹ̀ tí nǹkan bá wá dàrú wàlá òní gbẹ̀yìn bẹ́ẹ̀ ìwọ náà wọ́n bá ń bẹ̀ ànàmí ìmà òfófó ṣíṣe wàlá ọgbẹ́lómi ìwọ náà tọrọ fi òfófó rẹ̀ ó fi gba yí àwọn kan jẹ́ ọba wọn bí wọ́n ti ń ṣe nǹkan o ọwọ́ kó orí wọn kí wọ́n kàn jọ sọ̀rọ̀ lásán wàhálà bá dé o ti darin o darin awon eyan re meji o darin won ru tori kini ko le ba niyi wala ke je o kiun nikan wala o na en je o kiun nikan kan yo wo na o en to darin e ololufe meji taarin won ofi to mo pelu ogbo lowo be lowo won na e ja si dada e ja wo dada olorun yo fe ni kokan wa yo fun wa ni wa dada o ola ti ju da nabi muhammad ولا مكة مدينة اوا جاجو دادا لا يقيم الذي لا اله الا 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 لا يقيم Alhamdulillah.